bẹ́ẹ̀ yẹn orúkọ tèmi ni Ọmọ́wùnmí Dàda ẹ máa wo Ilefo TV. Ẹ káàbọ̀ sí ìkànnì tó ní títí nìkan ní Ilefo TV bá ti máa sọ̀rọ̀ nípa ayẹyẹ ọjọ́ ìbí ìràwọ̀ apọ́npẹ́pọ̀rẹ́ oníṣẹ́ ọpọlọ lóbìnrin Jaiye Kuti. Àwọn náà ni wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí tí ọ̀rẹ́ tímọ́tímọ́ wọn bẹ̀rẹ̀ sí wọn Bimbo Oshin tí wọ́n kí wọn délédélé láti sọ wípé ọmọ ọlọ́jọ́ ìbí oko oríire. Ẹ tẹ̀ ní kíni kan ọ̀hún tí Bimbo Oshin tí wọ́n sọ. Wọ́n sọ wípé see as person pikin fine like angel, happy birthday my sugar. Lédè Yorùbá tó túmọ̀ sí wípé ẹ wo bó ọmọ èèyàn ṣe dàbí áńgẹ́lì tó sì rẹwà jọjọ. Ó kú ọjọ́ ìbí adùn mi. Kò tiẹ̀ tí wá tán síbẹ̀ o nítorí pé onírúurú àwọn èèyàn náà ni wọ́n kí Jaiye Kuti kú ayọ̀ ọjọ́ ìbí. Àwọn èèyàn bíi Ọpẹ́yẹmí _Bọ́túndé _Adéyẹmí àwọn sọ wípé my beautiful mommy pẹ̀lú emoji ìfẹ́. Bákan náà àtún ní Tóyìn Dárasími àwọn ní tomorrow for you màámi. Àti àwọn tó jẹ́ pé fans wọn tí wọ́n surprise wọn náà ní sinimá àti àwọn olólùfẹ́ wọn àwọn tí wọ́n ṣe brand ambassador fún àwọn náà tún lọ kí wọ́n sílẹ̀. Ẹ jẹ́ ká fi gbọ́ fọ́nrán fídíò náà kí ẹ sì rí wò lẹ́kùnrẹ́rẹ́ à ń bọ̀ nìkan ní ìlú. Ọ̀gángan ibi tí ìgbà ti mọ̀ pẹ́ mi wá. Báyìí lápá tí mo rí owó rẹ̀. Ọmọ ń jíṣẹ́ yìí, ọ̀rọ̀ máa ń bèèrè mi. Ẹ̀jẹ̀ púpọ̀ ní wọn. Olóòdú yẹn ti rí. Ẹ ṣe gbọ́dọ̀. Ẹ̀bí ní kọ́ńbẹ̀. Àlàáfíà ló wá jọ, òun náà ló dìrọ̀lẹ́. Wà á ṣiṣẹ́. Ṣé dáadáa la bá yín? Congratulations. Happy birthday. Ó ga jù, this is my ọ̀gá lọ́wọ́. Ìrọ̀rùn ló bá dé. Ìrọ̀rùn ló bá dé. Thank you so much, sir. God bless you, sir. Hi guys, my name is Stananze, aka Mazinze, aka Ichie Billy Billy, aka and keep watching Ilefo TV. Ẹ máa wo Ilefo TV. Ẹ̀yin náà ti mọ̀ túmọ̀ orúkọ Ilefo. Ilefo yẹn pọ̀ gan. Tẹ́ bá fẹ́ gbọ́ bóyá ń lọ, bóyá ń lọ, bó ṣe ń ṣẹlẹ̀ gangan ní hot wá gbà yìí, ó rí ẹ pé ẹ máa wo Ilefo TV. This is T to the O to the NIA Okoje saying hi and keep it locked on Ilefo TV.